wá ṣe títí ayé rẹ̀ o. Muhammadu máa tẹ̀lé ní bàbá mi. Ó yá wọn nítorí ọdún láti ọmọdé Bọ́lá. Ọmọláyé Jésù Kristi ni, akọrin Jésù Kristi ni. Bákútájú Kúnlé àfọ́. Ẹ bákútájú Ìjẹ̀bú. Gbogbo ilé pátápátá ni mo kí. Bẹ́ẹ̀ lóde kọ́kọ́. Bákútájú jìgọ́ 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 jìgọ́. Bákútájú Adébáyọ̀ mi ti yá ní. Ẹ bákútájú Sàyí. Ọmọ Balógun. Ẹ bákútájú Ògògó. Ẹ bákútájú bọ́ọ̀ tó pàtàkì. Abẹ́lẹ́rún rẹ̀ tájú wa ní ọláyà. Ọdún wa ní Bọ́lá. Akọláyìn Jésù Kristi ni. Ẹ jẹ́ kọrin Jésù. Fẹ́mi. Eri alili barika barira. Eri alili barika barira. Fẹ́mi aláwùjá mọ́ta. Bọ̀dì kíyọ̀ méjì. Yàrá mi mọ bẹ́bẹ̀ o. Bọ́dì ọ̀rọ̀ àgbo. Tọ́jú múlẹ̀ àfọ́jú. Aláwùjá mọ́ta. Bọ̀dì kíyọ̀ méjì. Tọ́jú àlù Jàfà. Yàrá mi mọ bẹ́bẹ̀ o. Sàgbéru ọ̀fọ́lì. Àgbẹ̀wò mi ti jà ní. Ìbánu jẹ́ kó dá fẹ́mi. Ọ̀dọ́ máa fi hàn ẹ́. Ẹni tí wọ́n ti ọkọ̀ ẹ̀ sọ fún Adébáyọ̀. Ọlọ́run máa fi kàn tó ọgbẹ́ pátápátá. Aláwùjá àdá. Ẹ̀mí Adébáyọ̀ yàrá mi mọ̀ bẹ̀rẹ̀. Bàjẹ́ ọ̀rọ̀ àgbo. Tó bá mi tọ́jú lọ́pọ̀ ọ̀gbẹ́ náà. Àbúrò mi yọ. Èèyàn kan wọ́n ti dá ní Yorùbá rẹ̀. Dàrẹ́tọ̀ gbogbo èsùsù. Èsùsù lẹ́gbọ́n mọ̀. Èsùsù bá mi tọ́jú ọdẹ náà. Bá mi tọ́jú pín àpò tí ò lọ́wọ́. Sílẹ̀ kọ́ ló wọlé lówó ẹ̀. Ó yà ń torí pínyàn. Ẹ bá mi lù ú. Kò bá rọ̀jú. Ààrẹ bímọ ẹ̀. Kò bá fẹ̀yìn. Má fẹ̀yìn sí ẹ̀. Tó bá mọ̀ sọ lórí. Ẹni gbọ́ngàn sálárò. Ohun tó bá lè gbà ní gómìnà ni ó. Abimẹ̀ rẹ̀spẹ̀tì rẹ̀ sí kókà. Tọ́pẹ́ ó mọ̀ mí. Ó tún ṣe mí. Àfọ̀ bí wọ́n ṣe ṣe mí. Wọ́n tún bá mi dárò. Gómìnà kan jẹ́ wọ́n kì í ṣèyàn. Olòṣì ni wọ́n kì í ṣèyàn. Má bá wèrè ṣe wá. Sunday gbogbo Abimẹ̀ ẹ tọ́jú ọkọ̀ mi. Tó bá di 29, a máa kọ́ni lọ́nà Jẹ̀bú. Pẹ̀lú bọ́tẹ́mù, pẹ̀lú bóyá bẹ́ẹ̀, jásí sọ́kún, ṣéwú sọ́kún mẹ́yọ, tí ìlú mẹ́yọ ẹjẹ́ gbọ́. Ọ̀gá kan, ọmọṣẹ́kù pọ̀, Abimẹ̀, ọ̀gá kan, ọmọṣẹ́kù pọ̀, ọ̀gá kan, lọ́pẹ́, ọmọṣẹ́kù pọ̀, mẹ́yọ, àfihàn ló jẹ márùn bẹ̀, anáwó ní ẹni bẹ̀rọ, mẹ́yọ. Mẹ́yọ, ó ti gbẹ̀gbẹ̀ gbogbo, ó wà láàrùn lọ́wọ́ bẹ̀rẹ̀ náà. Olúwa fẹ́mi ọmọ ní báyọ̀, ó ti gbẹ̀gbẹ̀ gbogbo, ó wà láàrùn lọ́wọ́ bẹ̀rẹ̀ náà. Ọlọ́run bá jọ bá léwà. Ó ti gbẹ̀gbẹ̀ gbogbo, ó wà láàrùn lọ́wọ́ bẹ̀rẹ̀ náà. Ọlọ́run bá jọ padà wálé mọ́. Ó ti gbẹ̀gbẹ̀ gbogbo, ó wà láàrùn lọ́wọ́ bẹ̀rẹ̀ náà. Ojú ìjìnlẹ̀ ní gbóyà. Ọ̀gá wa, ànábì lọ́mọdé, ọmọ ìyàwó ànábì, afúnni ló jẹ máwo bẹ, alábẹ tó pa lábẹ ọsọ, àbí ní dòde. Ọkọ mi kí ló wá dé, ọbínú ọmọ lóko. Níbo? Èyàn ìbọn bàbá ọjà o.
wẹ́rẹ́ sọ wípé ẹ pé bàbá ọjà bàbá ọjà. Bóyá sí ní Adésọ̀yà ẹ pé jùlọ bàbá ọjà bàbá ọjà. Jùlọ ọmọ tó ń sọ̀rọ̀ ọmọ tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Amátíyọ̀sí yẹ kó mọ̀ Mojísọ́lá ti dé ìyàwó aláàjì yóò ṣe ìdílé mi ọmọ Adébáyọ̀ sà Fẹ́mi ọmọ wèrè yẹn tó ń pè ní Kàmọ́ ó ti ra mọ́tò tuntun Fẹ́mi Adébáyọ̀ wo Kàmọ́ ó ti gbé rédíò wọlé yá mèyọ́ má ti lọ ó ní bó ṣe máa ń ṣe jìgàn.